Masha Allah, ikọ́ wúwú ò kí ń ṣe ohun téèyàn máa ń wòran. Béèyàn bá ti wò ó ràn, oríṣiríṣi àìsàn ni ó máa ń dálẹ̀. Ẹ má gbàgbé pé chronic cough tẹ́ rí yẹn is a common symptoms of underlying heart failure. Òun ló fi já sí pé tẹ bá rẹ́lòmíì tó bá ti fẹ́ ní àìsàn ọkàn, ikọ́ ni tí tẹlòmíì máa mú jáde. Ẹ dẹ̀ má gbàgbé pé téèyàn bá ń wúkọ́, ikọ́ wúwú tẹ́ rí yẹn is your body natural reflex to clear airways of irritant mucus or foreign particles. Òun ló fi já sí pé ikọ́ wúwú yẹn ò ní kankan tá a fẹ́ pè é tí kò bá ju infection lọ. Yes, because while often a sign of mild respiratory infection, tó bá ti wá rẹni tó ń wúkọ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ, ẹ ní láti tètè mójútó. Kódà o gbọ́dọ̀ bomú níbi tí nǹkan bá ti ṣe kíni tó bá fi ń wúkọ́. Ìdí nìyẹn tí mo fi ní kí n tó fún yín ní oògùn ikọ́. Ṣẹ rí cough tẹ́ rí yẹn are generally divided into main categories. Méjì náà ni wọ́n pín sí nílẹ̀ Yorùbá. Kódà sáyẹ́ǹsì náà méjì náà ni wọ́n pín sí. Wọ́n lè ní ikọ́ àwúgbẹ tàbí kọ́ ní ikọ́ tútù, èyí tá a mọ̀ sí òrìnrìn. So category wọn jẹ́ dry and wet based on the mucus production, acute versus chronic. Ìyẹn ló fi já sí pé gbogbo ẹni tẹ́ bá ti rí pé ó wúkọ́, ẹ tètè bá mi fi iṣẹ́ yìí ta lọ rẹ̀. Ògbóòtó yẹn ni kẹ́ ẹ lọ wálé alágbo díẹ̀ lẹ́ máa get àti èpo ọ̀gán. Èpo ọ̀gán yẹn máa pọ̀, ṣùgbọ́n tẹ́ bá rí èpo ọ̀gán tútù ó dáa púpọ̀. Ẹ lọ dáadáa, ẹ bá ti lọ dáadáa, ẹ wá fi ògbóòtó yọ̀ sí. Ẹ wá jẹ́ ewé kan tí wọ́n pè ní ewé ògbórí àkùkọ. Ewé ògbórí àkùkọ yẹn máa já yẹn náà máa pọ̀ gẹ́gẹ́ bí èpo ọ̀gán bóun náà ṣe pọ̀. Nǹkan méjèèjì yẹn tẹ́ ẹ bá gún, tẹ́ fògbóòtó yọ̀ sí, ẹ sá síbi tátẹ́gùn ti máa fẹ́ sí. Lẹ́yìn yẹn tó kẹ́ sọ di powder. Ẹni tí ikọ́ bá ń dà láàmú ẹ jẹ́ kó máa lò. Pẹ̀lú ògo Ọlọ́run ló máa ní ìwòsàn. One spoon of children's food náà ni kó bù sọ́wọ́, kó dà á sẹ́nu, kó fomi tó náà lò tàbí kó fògì gbóná lò. Kódà ẹni tí àìsàn kan bá ń dà láàmú náà tóun náà bá lò, ó máa ṣe kíni, ó máa relief. Tí ò bá ti chronic 2 weeks ti wà okay ní lílò. Ṣùgbọ́n tó bá ti chronic, my dear, wàá lo 2 to 3 months fún final remedy cure. Remain blessed. More love, more like and more shares.